ọ̀rọ̀ mi ṣe yanu o Jésù o, ọ̀rọ̀ mi ṣe yanu. Nínú ọdún tí mo wà yìí ni ìwọ náà sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ṣe yanu o Jésù o, àròpin tènìyàn ṣíṣe ń tọ́lọ́run. Kí ló ti rò mí pin nípa ẹ̀ Olúwa ṣe fún mi lọ́dún yìí kó ti gbogbo àwọn tó rò mí pin. Kí ni àwọn ìyanu tó ti rò pé kò lè ṣẹlẹ̀ nínú ayé mi náà Olúwa fàánú ṣe fún mi kó ti gbogbo àwọn tó ti rò mí pin. Kí ló ti rò pé kò lè ṣe nínú ayé tìbọn náà ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi tó ń wò mí. Ọlọ́run máa ṣe fún ẹ lọ́dún yìí. Ojú máa ti gbogbo àwọn tó ti rò ẹ́ pin, ẹnu ó máa wọ hò. Ọ̀rọ̀ mi ṣe yanu láyé lọ́run o, kò máa sọ́ba bí rẹ Olúwa. Jẹ́ káráyé mọ̀ o pé ìwọ ni mo gbójúlé o. Ọ̀rọ̀ mi ṣe yanu Olúwa. Ó ti lẹ́yìn tó bá gbọ́kàn sókè sí ọ láyé, tó bá gbẹ́kẹ̀lé ẹ pé ojú kò ní tì í, má yẹ kójú tì mí láyé. Bẹ́ẹ̀ ni torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Ìwọ náà máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ o. Iṣẹ́ agbára o, iṣẹ́ ìyanu rẹ táyé yóò fi mọ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ o. Ó di dandan kó o bá mi ṣe. Mi ò ní lọ sọ́dọ̀ èṣù Olúwa. Ó di dandan kó o ṣe yọrí o. Ṣé màá ní bàbá mi ràn mọ́? Ó di dandan kó o bá mi ṣe. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára bí ara ń bẹ lọ́dọ̀ rẹ Olúwa. Tèmi ò máa ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Máa bá mi ṣe Olúwa, máa ṣe é lọ. Má dá mi dá ṣòro mi o. Bá mi ṣe o bàbá. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Máa bá mi ṣe Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ mi lọ́jọ́ arọ nípín. Má dá mi dá ṣòro mi o. Bá mi ṣe o bàbá o. Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ mi àti ẹ lọ́dún yìí. Gbogbo nǹkan tá a ti rò pé kò ṣeé ṣe Ọlọ́run máa fàánú ṣe. Ó máa fàánú yanjú ẹ̀ sọpá mi. Fọkàn rẹ balẹ̀ nínú Olúwa ọ̀rẹ́. Mọ́mì dáàdì tó ń wò mí, sísítà bírọ́dà tó ń wò mí. Ṣé dókítà ti fún ẹ ní ọjọ́ pé iye báyìí lọ́jọ́ tó máa lò láyé? Fọkàn rẹ balẹ̀, ò ní kú. Sọ pé èmi kì yóò kú bí kò ṣe yìí. Má ro iṣẹ́ Olúwa. Ó níyà mi ò tí ì sanwó ilé. Ó ní kí n fọkàn mi balẹ̀. Owó school àwọn ọmọ ti dùn. Mi ì tí ẹ mọ bí ṣe máa san owó next session wọn next time mo. Mo ti apply fún visa títí tí wọn ò fún mi. Mo ti apply fún iṣẹ́ títí tí wọn ò pè mí pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ní ìfọkànbalẹ̀. Gbèsè owó gbọ́múlé látà tí mo gbà yìí. Ní nǹkan tí ẹ mọ bí ṣe máa san. Ọjọ́ tó fún mi dẹ̀ ti pé. Ilé tí mo fi gba collateral ní báńkì. Táìmù tí báńkì ní ìsanwó ti pé mi ò tí ì rówó sí. Ó ní ìfọkànbalẹ̀. Bẹ́ẹ̀ ni Jésù ló rán mi sí ẹ. Ó ní kó fọkànbalẹ̀. Àwọn ọmọ kìnnìún á máa ṣaláì ní ibi àsìmá pa wọn, ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa kò ní ṣaláì ní ohun tó dára. Èmi àti ẹ a ò ní ṣaláì ní ohun tó dára sọpá mi. Bẹ́ẹ̀ ni ó ní olùṣẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá. Ó lóun ó pèsè fún àìní èmi àti ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Gbogbo nǹkan tó ka ẹ láyà yẹn ó kéré níwájú Ọlọ́run. Kò ṣòro rárá fún Ọlọ́run láti ṣe. Kò ṣòro rárá, kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀ àtiwọ́ náà. Kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ o. Kò ṣòro. Àníṣe gbọ́ orin tí ẹ̀mí mímọ́ nìkan kí n kọ sí ẹ létí. Fọkàn rẹ balẹ̀ nínú Olúwa ọ̀rẹ́. Ìrètí ń bẹ fún ọ o. Fọkàn rẹ balẹ̀ o, ìrètí ayọ̀ ń bẹ o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń là pọ́njú kọjá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ̀gàn nínú ẹ̀gàn lóde òṣògbọ́. Gbóhùn Olúwa lẹ́nu mi, ìwọ la rán mi sí. Nínú ọdún yìí wà á kọrin tuntun. Àmín. Èmi á kọrin tuntun, ìwọ náà wà á kọrin tuntun lórúkọ Jésù. Àmín. Tújúká o màmá o, tújúká o. Brother, má lọ pokùnso, ọjọ́ ọ̀la máa dà. Sister, ìwọ náà máa lọ́kọ, fọkànbalẹ̀. Ìwọ náà máa bímọ, fọkànbalẹ̀. Tújúká o mọ́mì, tújúká o. Brother, sister, daddy, tújúká o. Jésù ló rán mi sí a ò tújúká. Kò ní pẹ́ mọ́. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ẹ ó sì wá láti bá mi ṣàjọyọ̀. Ohun rere tí Jésù olùgbàlà yóò ṣe. Ẹ ó jẹ́. Ẹ ó mú lọ́dún yìí. Rẹpẹtẹlẹ ó di lọlé. Rẹpẹtẹlẹ ó di lọlé. Lọ́dún yìí èmi àti a máa kọrin ayọ̀ sọpá mi.
orin ayọ̀ ni máa kọ, orin ayọ̀ ni máa kọ, gẹ̀gẹ̀gẹ̀, orin ayọ̀ ni máa kọ lọ́dún yìí, orin ayọ̀ ni máa kọ, olùgbàlà ló bá mi ṣe o, tẹsímọ́nì èmi àti ẹni o, ọlọ́run ayọ̀ ló bá mi ṣe o, ó pa mí lẹ́ni ayọ̀, ọlọ́run máa pè mí àti ẹlẹ́ni ayọ̀ lọ́dún yìí, ó múnú mi dùn, ó máyọ̀ mi kún ó ṣe mí lóore pàtàkì, ó múrí jáde nínú àìrí fún mi àti fún wọn náà, orin ayọ̀ ni máa kọ, orin ayọ̀ ni máa kọ, olùgbàlà ló bá mi ṣe o, ọlọ́run ayọ̀ ló bá mi ṣe o, látòrí òkè mímọ́ wá pariwo, bàbá yìí ti mú lérí ṣẹ, gbogbo ìlérí tọ́lọ́run ti ṣe fún mi àti nínú ìwé mímọ́ lójú àlá láti ẹnu ìránṣẹ́ ọlọ́run gbogbo ẹ̀ ló máa ṣẹ̀ sọ́pá mi, a ò ní kú láìrógòlò, a máa lo ògo wa sọ́pá mi, látòrí òkè mímọ́ wá, bàbá ti mú lérí ṣẹ, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyege, ọ̀rẹ́ mi gbà lẹ́tà ayọ̀ rẹ, sọ pé mo ti gbà á, látòrí òkè mímọ́ wá, èmi nìre kan, bàbá ti mú lérí ṣẹ, àṣẹ ti gbé mi sókè gbogbo ayé, mo ti dọmọ ológo, àṣẹ ti gbé mi ga, àṣẹ ti gbé mi sókè o, mo ti dọmọ ológo, ayé mi á dára, sọ bẹ́ẹ̀, ayé ìwọ náà á dára, ayé àwọn ọkọ wa máa dára, ayé àwọn ọmọ wa máa dára lórí ilẹ̀ alààyè, gbogbo ìṣòro wa á dohun àwọn ìpìtàn lórúkọ Jésù, gbogbo ayé wa á di ṣiṣẹ́ wọlé, a ó borí gbogbo ọ̀tá lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà, àmín.